lórí ilẹ̀ tá a wà yìí ẹnu ọmọ spiritual àìsí ilẹ̀ kí ló fà á táwọn tó ń ṣe bí ìmọ̀ fi ń ṣọ́kú wọ́n máa ṣọ́kú ni tí wọ́n bá sì lọ ṣàtúnṣe ọ̀tún rẹ́sọ̀ rẹ̀ kí ló sọ. Wọ́n máa ṣọ́kú ni bàbá tí ìlọ. Àwọn tó wà ní film industry bí àbá ṣe àwọn Yorùbá film àwọn tó ṣe Yorùbá film ẹlẹ́ ni mo sọ pé wọ́n á máa ṣọ́kú tí wọ́n bá sì ṣe correction tí mo fẹ́ sọ rẹ̀. Ẹ jọ tó lọ́nà fíìmù wo lára àwọn ṣe fún wa. Kí ló pè é? Yorùbá film. Kí ló pè é? Yorùbá film. Is that Yorùbá film? Ẹ fẹ́ ṣe Yorùbá film. Ẹ wá lọ fún Yorùbá film. Ẹ wà sọ pé nìkan jáde bàbá aláwo ni ìgbà tó ń gbé kéèsì dọ́dọ̀ ẹ̀ kò rí iṣẹ́ àdàpúgbé lọ́dọ̀ Jésù àdàpúgbé lọ́dọ̀ àdàpúgbé máa mọ̀ pé mo jẹ́ mùsùlùmí mo jẹ́ mùsùlùmí ní ẹ̀tọ́ ilẹ̀ tẹ́ ẹ̀ bá àìmọ̀ sí nítorí ara ìsílẹ̀ ni wà láì àti gbogbo àwọn tó bá ṣe bẹ́ẹ̀ wọ́n máa sọ fún mi torí orí ilẹ̀ Yorùbá lè wà tẹ́ ẹ fi ń sọ wípé tí Yorùbá gbé dá lè ṣe kí ni o kò dá wà láì ló máa sọ fún mi. Ìyẹn yẹ pọ̀sẹ́sì ó yẹ pọ̀sẹ́sì tẹ́gbọ́ ọgbọ́n ọgbọ́n ṣe religious ẹ̀dá ìjọ pé lọ́jà rẹ̀ nìyẹn o ẹ ti já ilẹ̀ nìyẹn o ẹja orí ilẹ̀ àwọn alálẹ̀tẹ̀ wà lọ́dọ̀ wọn yẹn tẹ́gbọ́ ọgbọ́n ọgbọ́n ṣe ṣe islamic movie ẹ̀tọ́ ni kẹ́ ẹ sọ fún wa wípé nígbà tí wọ́n gbèrò ọ̀dọ́ gbogbo tí wọ́n tó lọ́kọ́ nìkan gbú ẹ̀sìn mí ìkó tó ṣàkọ́lé ẹ̀sìn yẹn torí pa àtọ̀mọ́ ẹgbẹ́ láfẹ̀sùn bú ilá àwọn má bu ọlọ́run wọn o fàyẹ̀sùn bù lọ́ àdúwọ́ bìrìrì mi kí wọ́n má ba àwa bu ọlọ́run ẹ ní ti ìṣọ́ta láì nímọ̀ nípa ọlọ́run tó sọ wọ́n sì jẹ̀bi wọn ló lè ṣe. Àwọn tó ń ṣe fíìmù tó wà ní fíìmù industry wọ́n wá ń yẹ̀yẹ́ alálẹ̀ẹ̀lẹ̀ Yorùbá látara wípé wọ́n ń gbé ọlá fún ẹ̀sìn mi ìṣàfẹ́sìn mi lè lè náà ṣe mùsùlùmí ni mí o ṣùgbọ́n wọn ni pé wàhálà wọn ẹ pọ̀ lórí kí wọ́n máa ṣọ́ kí wọ́n sì máa kan àdánwò ẹni bá dánwò ń kàn púpọ̀ star of the city star èyí tó sáà tó mọ̀ ní london sáà tó mọ̀ ní amẹ́ríkà ṣùgbọ́n bàtújẹ́ yìí pọ̀ jùlọ yín lọ kò sí tó bá sí bàtújẹ́ fi ń pọ̀ jùlọ lọ torí pé ẹ̀yin jẹ́ ojú àwọn alájẹ yìí àwọn alájẹ tí wọ́n sì kú ìwọ̀n lọ́sẹ̀ ìwé wọ́n sì wà nínú ayé yìí bẹ́ẹ̀ni ẹjọ́ ni kò sí kinní kankan kò rí kankan ni o kò sí kinní kan wà láàyè ò rí kankan ni gbogbo tó o bá ti fẹ́ ṣe tó bá yẹ pé orí ilẹ̀ ló fẹ́ ṣe lọ ṣe bí wọ́n ti ń ṣe já padà sílẹ̀ sí wa nígbà rálẹ̀ ọ̀pọ̀ nínú ìsìláàmù ọlọ́run ò lè gbàrún ẹ kí mo sọ ọlọ́run ò lè gbàrún ẹ wà láì ọjọ́ ọlọ́run ò dàrú bíi tiẹ̀ o mọ àkọ́ríkù sọ̀láàs kí ni ẹ̀tọ́ ìrun o lè kírun láì mọ tí wọ́n ń pè ní focusing meditation. Ìyẹn ni wọ́n fẹ́ kó o lọ wá ni wọ́n fi sọ fún ẹ pé fáàrí fún un ní. Kọ́bílá àrùn tààmùdún. Tó o bá mọ the power of focusing and meditation kó o mọ tí ó ń jẹ́ bẹ́ẹ̀ o ò lè sí lọ́hun. Ọ̀dà ìlú ìta. A máa tẹ̀síwájú ìwé tó bá kú lórí ilẹ̀ orí ilẹ̀ ni mo ṣì wà. Ní òfin àkọ́dọ̀ àwọn onífíìmù èyí tí wọ́n ń ṣe yẹn tí wọ́n bá ṣe lẹ́ni pé wọ́n sáré ẹ̀wọ̀n agbọ̀n tó bá ti gbọ́ lẹ́nu ẹ̀mí náà mo rí i ẹ tó bá ṣe fíìmù ládùúgbò ẹ wàá jẹ́ kó tètè gbọ́ pé ọ̀la lágbájá ẹ máa ṣọ́kú o ẹ sorí ilé láàárọ̀ orí ilé yòókì dalẹ̀ o ẹ lọ sọ́rọ̀ náà ẹ máa ní ìràwọ̀ táǹkì sí ìràwọ̀ nígbà ń gòkè táǹkì ẹ lẹ́nu ni wọ́n máa gba ayé yìí jẹ́ o nítorí pé kí ni omi ilẹ̀ yorùbá tẹ mu ilẹ̀ yorùbá tẹ tẹ ayé yorùbá tẹ wà ẹni yorùbá yóò jẹ́ kankan mọ́ ẹ wá pe orúkọ múvì ní yorùbá múvì ẹ wá ń lọ ṣe islamic múvì àbí christianity múvì ẹ wà ní babaláwo ṣe é tì kódà wọn gbé lọ kiri kan ẹ wà láwọn bí tó bá ṣe yorùbá múvì wọn wọn máa wọnú gbó wọn máa gbóhùn wọn máa ṣe bí kiri kan wọn máa ṣe gbogbo ẹ wọn máa mú ẹwà yorùbá jáde torí pé yorùbá kò ṣe ìrántí òdá yorùbá kì í ṣe ẹ̀yà tí ò da táwọn máa sọ pé àwọn ẹ̀yà yorùbá yìí àwọn ẹ̀yà ológun ni ogun ká yorùbá nìkan ni àwọn máa mú wá táwọn àná gbẹ̀rọ wò pààyàn ni wọ́n pààyàn wọ́n ti gbẹ̀rọ sójú ọ̀dọ́ ọlọ́run náà
ama so aburu to wa ni bi yoruba nikan awa ni mu anfani to wa ni bi yoruba jade ama wa so eyi to da ninu esin wa ama wa so eyi ti o da ama fi se pamo lati fi ba islam lati fi ba ile wa je ko si n to lo fun ti o lo si ko sesi to da ko sesi ti o da subhanahu wa ta'ala eyin olugbo mi mo lero wipe egbadun wa si ti Alfa yi nse nibi ti o ti joko to ti nba awon eniyan soro ṣugbọn melo ninu yin ti o ti gbo oro yi melo ninu yin ni o gba fun Alfa yi pelu gbogbo nto so sile yi eje ka bara wa soro lori ohun ti okunrin yi gbe jade gege bi eko akori oro lori ile ati Yoruba ati esin lapapo ta lo gba ninu wa ta ni ko gba ninu wa nje ododo ni pe awon ti won se ise theater the theater practitioners nje won a ma sokusa nje a nilo lati bo ile gege bi omo Yoruba ta lo ni ile gan ta won wo ni awon onile gege bi oro ti okunrin igbe jade iwo ti o ba ni oro kan abi keji ti o ba fe so si nkan ti okunrin yi so ninu video yi fohun ti e na ranse abi ki o fi comment ye fi oro ti e na agbeyewo ti e ti ori si oro okunrin yi fi sinu comment section yi je ki a jo soro je ki a jo si ijiroro lori e nitori wipe kini ibi ti oro Yoruba de duro a o gboro ma fi po boyo a o gboro ma fi yo bo epo ka ma se balabala e je ki a so ododo oro fun awon eyan ki oro ko le pada wa ye won fi comment here sinu comment section. Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest videos.